tẹpámọ́ṣẹ́ ìkólè lórí oko gidi kólẹ̀ nítorí àwọn ọ̀làrí wọ́n padà bọ̀. ọgbẹ́ yẹn gbà ó ẹ̀kọ́ ṣàkọọ́lẹ̀ bàbá mi bọ́ọ̀dù. sáwọn tẹ́ ẹ̀rí kọ́ wa náà rí. ẹgbẹ́ olórí burúkú làwọn ará Ẹ̀gbá o. ẹ̀pọ̀ lórí ibú ni àwọn òṣìṣẹ́ ajé kárí nǹkan gidi fọlọ́yọ̀ o. ọ wọlé lọ báyìí kí lọ yí ọ wò. mo rò pọpọ lóyún tí ń wẹ̀yìn kò lè ṣeé ṣe. olúwàbí o. kábíyèsí o. èèyàn kan sọ̀rọ̀ sáláàfin lójú rẹ̀ o sì mọ irú ìyà tó yẹ kó o fi jẹ́ amúpàdémọdébìnrin kan. ìfẹ́ fà mí lọ́kàn ya bí aṣọ. n tó máa fi jẹ́wọ́ pé o kì í ṣọlẹ̀ ìsàlẹ̀ ló wà. ẹ Lisabi ẹ oko omi ṣò wá ń kó wa lọ báyìí. ọ̀yẹ́ ìtì kan mi. Lisabi ìwọ ló kàn. ẹ̀ka méjì ìtara wọn nílò bí kò bá pẹ́ báyìí. ẹgbẹ́ méjì jẹ́ra wọn níyàwó. bí mo ṣe ń wò tó ṣe ń gbó yẹn pé kí n bá a kọjá ni. wọ́n ti dẹ́jì mi àyè lọ. àwọn ìlàrí Ọ̀yọ́ sọ́ra wọn di kòkò gbà. bó ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ́gun rẹ̀ mọ́. ẹ gbàgbé rárá ìjọ ológun rẹ jọ. ayé dákẹ́ ayé lọ́kọ́ ní kése lọ́kọ́ lọ́kẹ́ wọ́n ti ṣe yẹ́ yẹ́ olùmọ̀lẹ́wọ́n ti ṣe yẹ́ òkùnkùn.